kóòtù lọ́kọláya talẹ́ òní olúwa mi ẹ tú ìgbéyàwó òun àti ìyàwó tòun ká o. arákùnrin ẹnjíníà kan ló gbéyàwó ẹ̀ wá sí kóòtù níwájú ààrẹ kóòtù nígbà tó ń ro ẹjọ́ níwájú ààrẹ kóòtù. ó ní gbogbo ìgbà ni ìyàwó òun máa ń rí àṣìṣe òun, kò sí nǹkan tóun ṣe tó dáa lójú ìyàwó òun, gbogbo ìgbà ṣá ó máa complain ni. tó bá dẹ̀ ń complain àwọn ọ̀rọ̀ tí kò tó nǹkan náà ló ń complain lé lórí. kí ló dé? ṣé fi àwọn fúnra wọn ni? ṣe ló ń hùwà bí ìgbà tó jẹ́ wípé òun níyàwó. òun ò ń ṣèyàwó ọkọ lòun. ó máa ń ṣe dáadáa tàbí ẹ ṣe ń wo yẹn pẹ̀lú àwọn aráàta o. wọn lè sọ pé òun ló ń ṣe bẹ́ẹ̀ nínú ilé sọkọ ẹ̀. ilé ló ti máa ń yọnu ṣá, ó máa ń yọnu níbi fáànù. bóun bá ṣe ìnáwó báyìí gbogbo àwọn ẹbí òun ló máa bájà. òun sì máa ń tọ́jú ẹbí tiẹ̀ bíi pé àwọn ló bí òun. olúwa mi, òun sì ń ṣojúṣe òun nínú ilé o. síbẹ̀ ó tún ń kọ́ àwọn ọmọ sí òun pẹ̀lú bí òun ṣe wáá fẹjọ́ rẹ̀ sọ àwọn ẹbí ẹ̀ tó. kò sí àyípadà rárá. kí lòun ò bá ṣe fún tó le tó bẹ́ẹ̀? ẹ lè sọ pé òun lọ́kọ o. ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́kọ mọ́ òun lọ́wọ́. kò bọ́ òun lòun ń bọ̀. òun ò sì yá owó lọ́wọ́ ẹ̀. kí ó wá ló dé tó fẹ́ jẹ gàba lé òun lórí. kọ́ máa lọ ń tiẹ̀ o, kó náà sì máa wá ààyè tóun fẹ́ jókòó sí. òun ò bá ṣe mọ́. ìyàwó ọlọ́mọ mẹ́ta yìí náà wà ní kóòtù. ó ro ẹjọ́ níwájú ààrẹ kóòtù. ó ní olúwa mi, ọkọ òun kì í ṣe ní àpọ́nlé bẹ́ẹ̀ tí ń wò yìí. lóòótọ́ ló ń ṣojúṣe ẹ̀, kò sì yáwó lọ́wọ́ òun lóòótọ́ ni. kódà bó bá fẹ́ yá owó lọ́wọ́ òun ò lè yá torí alágbèrè ẹ̀dá kan báyìí ni. ìdí tóun sì fi palẹ̀ àpọ́nlé òun mọ́ kò kọjá àgbèrè tó ń ṣe o. igi imú òun báyìí ló ti wọ́n ṣe àgbèrè ẹ̀. kò pọ́n òun lé ẹni tó yẹ kó pọ̀ sókè kó rajà. àwọn ọmọ tí wọ́n ń pè òun ní mọ́mì tẹ́ ń bọ̀ òun dúró sí ṣọ́ọ̀bù, àwọn ló ń bá ṣeré ìfẹ́ ìyẹn ládùúgbò àwọn ìyàwó ilé àdúgbò. ó ti tó ẹ̀ẹ̀mẹta táṣìírí ẹ̀ ti tú sóun lọ́wọ́ báyìí pẹ̀lú àgbèrè rẹ̀ yìí. hòtẹ́ẹ̀lì kan wà ládùúgbò àwọn, ó jìnnà díẹ̀ kò sì jìnnà púpọ̀. obìnrin yìí tú pọ́ọ̀sì, ó mú fóònù rẹ̀ jáde, ó fi àwọn fọ́tò òun àtàwọn obìnrin ó fi hàn ààrẹ kóòtù. ó wá tẹ̀síwájú. ó ní olúwa mi, àwọn èèyàn ló sẹ́ǹdì rẹ̀ sóhun o. torí èèyàn kan tí ò mọ̀ ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì tó máa ń gbé àwọn obìnrin àdúgbò lọ, torí pé àdúgbò lobìnrin yẹn náà ń gbé tẹ́lẹ̀. ó ti gbé ọ̀rẹ́ òun tímọ́tímọ́ lọ bẹ̀ rí. òun ló wà ní fọ́tò kejì yẹn. olúwa mi, àpọ́nlé tí ó lóun ò fóun ó ti wọ́n lọ́jà o. òun ò lè rí àpọ́nlé fún rárá. òun ò sì kọ̀ sílẹ̀. ẹ sì mọ́ tú àwọn ká nítorí àwọn ọmọ. ààrẹ kóòtù sọ̀rọ̀ burúkú sí ọkọ rẹ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. lóòótọ́ ọkùnrin ni, ṣùgbọ́n ṣó fẹ́ kí inú ìyàwó rẹ̀ ó dùn sí kó dùn pẹ̀lú gbogbo àwọn ìròyìn tí ń gbọ́ yìí tó ń bà lọ́kàn jẹ́. ó ní tó bá tiẹ̀ wá jẹ́ pé ó fẹ́yàwó síbì kan ìyàwó rẹ̀ ń jà, wọ́n mọ̀ ibi tí wọ́n dá ọ̀rọ̀ sí. ó wá jẹ́ àgbèrè tí ń ṣe igi mú ìyàwó ẹ̀ ni. ṣé kò mọ̀ pé ewu ló ń wá fún ìyàwó ẹ̀ ni? ààrẹ sọ fún ìyàwó ẹ̀ wípé kó lọ ní sùúrù gidigidi o, torí ọkùnrin lọkùnrin máa jẹ́ o, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù àti pé kò dáa. ó wá ní kárábìnrin ní àwọn ọmọ rẹ̀ lọ́kàn bí ọ̀rọ̀ bá ti ń dà báyìí kí ìtúká má lọ wáyé ló dára jù nítorí àwọn ọmọ. ọkọ ìyàwó padà rọ ààrẹ kóòtù. ó bẹ ààrẹ kóòtù kó bá òun bẹ ìyàwó òun. kò mọ̀ pẹ̀lú àṣírí yìí wà lọ́wọ́ ìyàwó òun tó fi kó àpọ́nlé ńlẹ̀ fún un. ó ní kó dáríjì òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. ìyàwó náà ṣèlérí ìdápadà àpọ́nlé àti ọ̀wọ̀ fún ọkọ ẹ̀. ó ní kó pọ̀ sókè rajà kó má jẹ̀gi mọ́ òun ni o. ààrẹ kóòtù bá wọn parí ẹ̀. inú àwọn èrò tó wà ní kóòtù dùn, ṣùgbọ́n wọ́n fọkọ ṣe yẹ̀yẹ́ wípé oníkíní kò mọ̀ ẹbí. wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.